ìwọ yàlẹ̀yàlẹ̀ wá ń bì, ìwọ la tún rán mi sí lónìí o. Bẹ́ẹ̀ ni, kí ni ń jó ọ lọ́wọ́ tó ò fi jólẹ̀ gan-an? Ìṣòro wo ló dé bọ́ ọ tí ò dé bẹ́ẹ̀ nìkan rí? Kí ni tó ń ṣẹlẹ̀ tó ò lè bọ́ lọ́rùn aṣẹ̀dá rẹ sọ? Gbogbo ẹni tó bá ń ṣe tínú Ọlọ́run ò dùn sí, ìbànújẹ́ àti làálàá kò ní tán lọ́rọ̀ rẹ. Bẹ́ẹ̀ sì ni, lára tọ́lọ́run ọba mi gbójú agan sí jùlọ, òun lò wà àgbèrè. A kì í ṣòwò àlèkálà. Bẹ́ẹ̀ ni, a kì í ṣòwò àlèkálà. Yorùbá ní kí lọ ṣe fún mi ni ó gbẹ̀yìn òwò àlè. Sọ́kọ rẹ ò sojúṣe rẹ̀ ni ló mú ọ̀nà ṣẹ̀ síta. Ọ̀nà àbáyọ kọ́ ń o. Àbí ìyàwó rẹ ló ń ṣe kébikèbi ló ń wọ náà nàṣẹ̀ síta. Ọlọ́run ọba mi ń gbọ́, ọ̀nà àbáyọ kọ́ ń. Pé àrò àti ọ̀dọ̀fin inú rẹ lónìí, òun yóò tí ì bá àṣẹlẹ̀. Ó wá sọra rẹ dàǹfààní àdúgbò, ìwọ ìyàwó tán sì fẹ́ ọ níṣu lọ́kà torí Ọlọ́run. Ìwọ ọkọ ìyàwó ń kọ́, ó kọ̀ ó sojúṣe rẹ nílé, ó wá di bàbá rere bàbá kẹ̀ nígboro. Ẹ̀san ń bọ̀ ọ́. Àtúbọ̀tán rẹ̀ kì í dára o. A kì í ṣòwò àlèkálà. Ọlọ́run ọba mi ń gbọ́. A kì í ṣòwò àlèkálà nítorí wípé inú Ọlọ́run ọba ò dùn sí i. Ọ̀nà àbáyọ wà o. Tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá rẹ kó o sì jáwọ́, yóò sì dára fún ọ. Ìwọ ọkọ fa ìyàwó rẹ mọ́ra. Ìwọ ìyàwó súnmọ́ ọkọ rẹ jọ ṣàsọyípọ̀. Ẹ pinnu lónìí wípé tọlọ́run ọba lẹ́ ó ṣe, yóò sì dára fún yín. Iṣẹ́ tá a tó ní jẹ́ fún yín lónìí nù o, wípé a kì í ṣòwò àlèkálà. Ire o.